mo ki gbogbo eyin ololufe mi ni ile ati loko oruko mi ni evangelist Elijah Akintunde Olorun o so be awon kan so pe Olorun o so be awon kan so pe ijodi awon kan de n pe wa ni aworan aworan Olorun fi aworan mi han aworan Olorun fi aworan mi han eniyan ti o mo mi je ko ra aworan mi aworan Olorun fi aworan mi han ni bi giga anu Olodumare ni ohun ti mo fe pe wa si akiyesi ani akoko yi oni ise iyanu Olorun ti Olorun gbe kale sibi ti mo wa yi ti an pe ni Igboye wa studio ile ise ipo orin po ti opolopo eniyan ti darapo mo ti won ti banaja ti won ti gbadu po ti ogo won de jade apere to daju apere to ye kuro ni emi ti en wo yi gbogbo orin mi lati gba ti Olorun ti n gba fun mi ile ise ti mo ti n gbe jade ni yi awon elomi ma n pe mi wa ni awon lo studio kan nkan sele awon lo mo fi owo Olorun so ya fun if you come to Igboye wa studio lati record orin yato si wi pe won apo orin e po daada won gbekele agbara Olorun fun ibujade ogo won gbekele atileyin Olodumare gbogbo n tede n se won se ni ibamu pelu emi Olorun tori na mo ro wa na ma kan joko sile ko ma reti miracle from abroad won na jade wa po orin re po ni Igboye wa studio mo gbagbo pe o le wa si Igboye wa studio wa release orin e ko regret eyin ti e nilo iranlowo ki awon eyan put yin true ki orin duro ko se gbo leti ki eyin na de di ilu moka loruko Jesu gbogbo wa ni o di ilu moka e gbianju e ma dake sile e wa si Igboye wa studio number Igboye wa studio wa ni abe mo ma wo ran ti o nwo yen ti o nkoja yen iwo na darapo copy number yen sita pe ma joko bi eni o ba jade ogo re se se ko paremo lara ogo eyin ti e nwo mi yi ko ni paremo ni lara iyanu to ma sele ti e fi ma jo bi odi e ma ri losu yi gbogbo ibi ti eniyan de so nipa ti yin mo fi owo Olorun so ya pe Olorun ko so be God bless you as you come God bless you best in darapo ese o